Akọ́lájé Ayọ̀bámi, òkú ọjọ́ ìbí òkú oríire. Ilẹ̀ wí. Akọ́lájé Ayọ̀bámi, òkú ọjọ́ ìbí òkú oríire. MC Blessing ah. Òkú oríire. Kúkú lóyò kúkú l'égún, ọ̀gálẹ̀bìtì ọ̀gálẹ̀lẹ́kùn ọ̀mà wọ̀n mọ́ pa. Mo dé mo fẹ́ mọ̀ mọ́ ni. Torí ọmọ olóríire tí ń sọjọ́ ọ̀bí náà ni mo ṣe wá bí. Ǹlẹ́ o, Akọ́lájé Ayọ̀bámi, òkú olúwa ọmọ kalẹ̀ jáyé. Ó lọ lọ́jọ́ òbí òní tí mò ń wí mọ́ wo lẹ̀ mọ́ rọra ọmọ rẹ ọmọ alálùbáríkà. Yẹyẹ tó bí ọlọ́mọ Ọpẹ́yẹmí aya kalẹ̀ jáyé rárá mi wá. Ó ní wọ́n á kí ọ kí mọ́ kí ọ ní gbèdégbè jọ kí wọ́n á kọ́ mọ olóríire. Ǹlẹ́ o, bàbá tó bí ọlọ́mọ Gáńkọ́rí, ó ń kí ọ dáadáa. Ìsíkẹ̀ dáadáa kalẹ̀ jáyé, ó kí ọ gidi ni. Ó ní bó ń kọ́ mọ òun wá àtàtà. Ọpẹ́yẹmí pẹ̀lú Ìsíkẹ̀ o, ẹ kú oríire tọjọ́ ọ̀bí ọmọ yín tó tún bá yín láyé. Ìkókó ọjọ́ sísun náà ni àjọ̀dún ọdún kan rèé. A ṣe púpọ̀ ló kéèpẹ̀. Èmi máa ń dúpẹ́ gidi lọ́wọ́ àjàlá mọ́rímọ́rí òde ọ̀run tọmọ ríire fún yín. Àfọ̀pẹ́ folúwa a ṣe yí òun kúkú ni bàbá ọ̀hún. Alára tí ń fi ní dára ni bàbá òkè. Ó wo Olódùmarè ọba, ó dá bàbá ọmọ ní dàda, ó sì tún dọ́mọ náà ní dàda. Níṣe lọmọ náà wá lẹwọ̀ ọ̀pọ̀, ó wá jọ bàbá rẹ̀ àfi bí ìfunmu. Ǹlẹ́, iṣẹ́ Olúwa ni kò ṣeé tú wò. Ká máa dúpẹ́ fún bàbá òkè. Akọ́lájé Ayọ̀bámi o, Edumare òní jẹ́ ọkọdún èyí sòfin. Ọ̀pẹ̀ bí mo pẹ́ ṣe pẹ́, ó dàgbà ó dògbò. Ó fọwọ́ pawú, ó sì fèrìgì tóbi. Ẹni bá ro kúrò, gbogbo wọn ni wọ́n fi ọ́ sílẹ̀ sílé ayé lọ. Omi làbùwẹ̀, omi làbùmu. Ẹnìkan kì í bómi sọ̀tà rárá. Ayé ò ní bínú rẹ, torí pé wọn kì í bínú kánkádá kán sómi. A kì í bínú yọ̀kádá yọ séèpẹ̀. Ayé ọ̀pọ̀dọ̀ bínú rẹ máa sàmí ẹ̀ máa sàmí kó máa gbé tó àmì nì. Gbogbo ará ọ̀rẹ́ atójúlùmọ̀ pátá ń ló kí ọ. Wọ́n kí ọ kú àjọ̀dún ọdún kan èyí tó tún bá ọ láyé. Máa jó máa yọ̀ toró re ńlá lolúwa ọba ṣe fún ọ. Àwọn afẹ́nifẹ́re tí wọ́n jọ bí yín nínú oṣù kan náà gan. Wọ́n bá ọyọ̀ gidi, wọ́n bọ́ ọ dúpẹ́ lọ́wọ́ bàbá òkè. Torí pé kájọ bó ní rẹ yọ̀ kí rele kárí gbogbo wa ni. Ọmọ tó lákalẹ̀ jáyé o, Big Mami rẹ ó kí ọ dáadáa. Ọmọ ládùkalẹ̀ jáyé, ọmọlọlá Animashaun, Bébì Animashaun, Tefta kalẹ̀ jáyé. Gbogbo wọn ló kí ọ dáadáa. Akọ́lájé Ayọ̀bámi wọ́n kí ọ dáadáa. Wọ́n lò ní fọdún èyí ṣàṣemọ. Ǹlẹ́ o, èmi máa lé bàbá rẹ tó bí ọlọ́mọ. Ọmọ ìlàjẹ́ ni bàbá rẹ nípínlẹ̀ Ondo. Ǹlẹ́ o, ọmọ ìlàjẹ́ Ògbómọ̀nì, agbẹnọkọ̀ Ewa, ọmọ ìyàsẹ́ rẹ̀ ìjẹ́ òkòtòpàtà. Ọmọ òde mẹ́yìn, olówó lè bọ́ba nílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ ayé ẹ̀bẹ̀ firi, ẹ̀yin lọ máa lé bí oṣù mọ́ farasí. Nílé bàbá tó bí ọlọ́mọ, ejò òní láwọ̀ náà dẹ̀, ọmọ òjú mú. Ejò òjú pa, nílé bàbá tó bí ọlọ́mọ. Ǹlẹ́ o, ọmọ ìlàjẹ́ Ògbómọ̀nì, ẹ̀yin láfi nǹkan ẹlẹ́dẹ̀ mú gaàrí. Nílé bàbá tó bí ọlọ́mọ, ìlàjẹ́ Ògbómọ̀nì, agbẹ́nọkọ̀ Ewa. A kì í nílé bàbá ká má nílé ìyá. Akọ́lájé Ayọ̀bámi ọlọ́jọ́ ọ̀dún, kí á dara sàsàkà gba lé yeye tó bí ọlọ́mọ lọ. Ǹlẹ́ o, ìwọ lọmọ Ìbàdàn lé Olúyọ̀lé, ọmọ àfìtó òṣèwìbọ. Nílé yeye tó bí ọlọ́mọ, ọmọ àgbọ́ sátá Ogunmọ̀sá, ọmọ àgbọ́ yáyà Ogunmọ̀yà, ọmọ àdúró mọ ìgbà níwájú ogun. Ìbàdàn kì í bá ní sọ̀rí àìrán ni lọ sójú ogun. Ìbàdàn mẹ́sì ọ̀gọ̀. Ǹlẹ́ o, a kì í wáyé ká mọ̀ lárùn kan láà. Ebi jẹ́ àgbòrò, ìjà àgbòrò ńlá Ìbàdàn. Ẹlẹ́yẹlé ìlomi títẹrú tọmọ láyípo mú. Àṣejì rẹ ìlomi bùbùbù ẹ̀ ńlẹ̀ Ìbàdàn. Ilé yeye tó bí ọlọ́mọ. Ǹlẹ́, ìlú Òjó, ìlú Àjàyí, ìlú Bíkúlé, ìlú Ògúnmọ́lá ni mò ń pè mú. Ìbàdàn, ọmọ Asọ́bọ́yọ̀kẹ́ ni ọmọ onígbére ẹ̀sà ní àárọ̀ òkodò. Ọmọ ọlọ́jọ́ mi bí n bá ní wọ́n kí ọkùn ìlẹ̀ sọ lẹ́nu mi. Mo ti sọdún èyí ná. Akọ́lájé Ayọ̀bámi ògo Olúwa o, mo ti sọdún èyí ná. Orí òní ṣe láṣẹ mọ fún ọ. Ìyá tó bí ọlọ́mọ, Ọpẹ́yẹmí aya kalẹ̀ jáyé. Òun ló ní kí n mọ pariwo pé ọ̀sẹ̀ ni. Akọ́lájé Ayọ̀bámi, òkú ọjọ́ ìbí, òkú oríire.